Praise God. Praise the living Jesus. Praise the living Jesus. Happy New Year fún gbogbo ènìyàn. Nínú gbogbo ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú kí èmi àti ń wọnú ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà. Ọdún 2023 yìí tá a tún jẹ́ ẹni tó ń yan fanda nínú ọdún yìí. Ẹ̀yin ènìyàn mi, ọdọọdún l'Olúwa máa ń bá mi sọ ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé yìí. Ọdún yìí ó pẹ́ kí Olúwa tó bá mi sọ̀rọ̀ lórí ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún yìí. Ṣùgbọ́n nígbà tó dé on the 4, Olúwa bá mi sọ̀rọ̀ kan ṣókí tí ọdún yìí mo bá gbọ́ ohun kan wípé ohun Ọlọ́run ó lọ́dún yìí ó jẹ́ ọdún tí òun yóò gba ẹ̀san lára àwọn ènìyàn búburú. Ọdún yìí jẹ́ ọdún tí Ọlọ́run yóò bẹ àwọn olùṣe búburú wò nínú ayé yìí, especially lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn oníṣẹ́ ibi. Ẹ ká kọ́ gbọ́ ohun tí ìwé mímọ́ wí náà lórí ẹ̀san Ọlọ́run. Ẹ ká lọ sínú ìwé orin Dáfídì, ìwé Psalm 94, káka ẹsẹ̀ kìíní yẹn. Ó ní, Olúwa Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san, fi ara rẹ hàn. Ọlọ́run ẹ̀san yóò fi ara wọn pẹ̀lú agbára ní ọdún yìí lórí àwọn olùṣe búburú lórílẹ̀-èdè yìí. Ọlọ́run yóò fi ọwọ́ agbára ẹ̀san rẹ̀ hàn lórí àwọn olùṣe búburú, lórí àwọn ìka ènìyàn lórílẹ̀-èdè yìí lọ́dún yìí. Ọwọ́ Ọlọ́run fẹ́ rìn lórílẹ̀-èdè nítorí ẹ̀san. Ó fẹ́ mú ẹ̀san dání. Ohun tí mo gbọ́ lẹ́nu Olúwa ṣókí ní on the 4. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn ìjọba ìkà. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn pásítọ̀ ìkà. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn àfáà ìkà. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn babaláwo ìkà. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí àwọn oṣó àti àjẹ́ àti èmèrè. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lọ́dún yìí lórí àwọn mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí àwọn tí ń jalè. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn alọ́nilọ́wọ́gbà. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn ọmọ ìyàwó tí wọ́n fẹ́ ṣiṣẹ́ wọ̀nyí. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí àwọn alágbèrè. Ẹ̀san Olúwa ń bọ̀ kankan. Ọdún yìí jẹ́ ọdún tó máa mú ẹ̀san Ọlọ́run dání. Ó ti bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè kan báyìí. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ ní ìlú táwọn kan ń pè nílẹ̀ mímọ́. Òjò burúkú tó rọ̀ ń bẹ̀ ní ọdún yìí tó bà nǹkan jẹ́. Ẹ̀san Olúwa ni. Ẹ̀san Olúwa yóò ké lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ń pa sínú chọ́ọ̀chì, ẹ̀yin ẹlẹ́sìn. Ẹ̀san Olúwa ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bíṣọ̀bù lẹ́tí bẹ́ lórí dànù nítorí àìmọ̀kan yín. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín. Ó ṣe ni láàánú. Ọ̀tọ̀ níbi tí Ọlọ́run wọ̀, ọ̀tọ̀ níbi tí ẹ̀yin dojúkọ láti sin Ọlọ́run.
ìwé mímọ́ wípé ẹ̀yin kò gbọdọ̀ pa ènìyàn, ẹ̀dẹ̀ ń pa ènìyàn, ẹ̀dẹ̀ gbà pé Ọlọ́run lẹ́ ń sìn. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín, ó ń bọ̀. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Ọlọ́run, tẹ́ ti darapọ̀ mọ́ ayé. Ẹ̀yin Kristẹni tẹ́ ti darapọ̀ mọ́ ayé, wọ́n dẹ̀ ń wí fún yín, ẹ dẹ̀ fẹ́ gbọ́. Ẹ̀san Olúwa ń bọ̀ lórí yín. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin abọ̀rìṣà tó jẹ́ wípé iṣẹ́ ọwọ́ Ọlọ́run lẹ sọ di Ọlọ́run, òkúta, irin, igi, òkè, òrìṣà, òun lẹ sọ di Ọlọ́run. Ọdún yìí ẹ̀san máa ké, ẹ̀san yóò ké o. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin tẹ́ ń jẹrin ènìyàn. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin tó jẹ́ pé àìsíkí alásìkí lẹ mọ̀ gbà, kẹ́ bà ayé ènìyàn jẹ́ kẹ́yìn fi dìde. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín lọ́dún yìí o. Ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Olúwa lọ́dún yìí nìyẹn lọ́ndẹ fọ́. Ọlọ́run fẹ́ gbẹ̀san lára àwọn olùṣe búburú nínú ayé yìí lórílẹ̀‐èdè yìí. Ẹ gbọ́ ní ọdún yìí. Ọ̀rọ̀ lórí ẹ̀san l'Olúwa bá mi sọ. Kò sí alágbára náà tó ń ṣe ń kọ́kọ́ tó lóko Ọlọ́run rí ọ. Ẹ̀san Ọlọ́run yóò ké lórí ẹ lọ́dún yìí. Ẹ̀san ń bọ̀ lórí ẹ̀yin agbófinró tẹ́ ń fìyà òfin jẹ àwọn ènìyàn. Ẹ̀yin ọlọ́pàá, àkókò tí ẹ̀sà yìí fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yin Ọlọ́run bá mi sọ lórí ẹ̀yin ọlọ́pàá ń gbà yẹn. Mo sọ fún yín CD mi kan. Olúwa sọ fún mi wípé ẹkún àwọn ènìyàn lórílẹ̀‐èdè, igbe àwọn lórílẹ̀‐èdè ó ti dọ̀dọ̀ wọn lọ nítorí àwọn ọlọ́pàá. Olúwa fẹ́ fìyà jẹ yín. Kí ni ẹ̀dẹ̀ ṣẹlẹ̀? Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní ọ̀nà ibi. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin adájọ́ tẹ́ ń dájọ́ èké. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀yin tó jẹ́ pé inú igbó lẹ́ ń tì àwọn èèyàn sí. Ẹ fẹ́ káwọn èèyàn rí òtítọ́ òdodo Ọlọ́run. Òdodo tó bá wà ní Bíbélì, ẹ bò mọ́lẹ̀. Òdodo tó bá wà ní Kùránì, ẹ bò mọ́lẹ̀. Ẹ wá máa tì àwọn èèyàn lọ sínú igbó. Ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín. Ọdún yìí mo fẹ́ kí gbogbo ènìyàn, even àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀, ká jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ká jáwọ́ kúrò nínú ìwà búburú tó lè fa ìbínú Ọlọ́run sórí àwa ènìyàn. Torí inú Ọlọ́run kò dùn sí ayé mọ́ nítorí ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí, ẹ̀san Ọlọ́run ń bọ̀ lórí yín lọ́dún yìí. Ẹ̀san ó máa fọhùn lórí àwọn olùṣe búburú lọ́dún yìí. Nígbà tí Ọlọ́run bá bínú, ta lẹni tó lè dúró nínú yín níwájú Ọlọ́run? Ta ló lè dúró? Ọjọ́ tí Olúwa pé gbólóhùn fún mi, ẹ̀rù bà mí. Olúwa ní ọmọ, ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ni òun Ọlọ́run rí gbogbo ẹ̀. Ó lóun Ọlọ́run mọ̀ọ́mọ̀ dákẹ́ ni. Ọlọ́run wá pèrè kan tó dẹ́rù bà mí. Ó ní tóun Ọlọ́run bá bínú lẹ́ẹ̀kan, ó ní ta ni ẹni tó lè dúró níwájú Ọlọ́run? President ló lè dúró níwájú Ọlọ́run tó bá bínú. Governor ló lè dúró níwájú Ọlọ́run tó bá bínú. Àwọn mínísítà mélòó ló lè dúró níwájú Ọlọ́run tó Ọlọ́run bá bínú? Ọba ayé wo ló lè dúró níwájú rẹ̀? Pásọ̀ ló lè dúró níwájú Ọlọ́run tó Ọlọ́run bá bínú?
àwọn wòlíì olórí èdè níwájú ọlọ́run tó ọlọ́run bá bínú, babaláwo wo, oníṣègùn wo ló lè dúró níwájú ọlọ́run tí ọlọ́run bá bínú, alágbára ayé wo ló lè dúró níwájú rẹ̀. Ìbínú ọlọ́run máa rìn lọ́dún yìí, ẹ̀sọ́ ṣáà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn olùṣe búburú ni mò ń sọ yìí o. Ìwọ tó ń wò mí, ò bá jáwọ́ nínú iṣẹ́ ibi, kó o já nínú ẹran ènìyàn jíjẹ, kó o já nínú ẹ̀jẹ̀ ènìyàn mímu, kó o já nínú olè jíjà, kó o já kó nínú bọ̀rìṣà, kó o já kó nínú àgbèrè, kó o já kó nínú bíbá tọmọnìkejì jẹ́, kó o já kó nínú fíforúkọ ọlọ́run jalè, kó o já kó nínú kíkó orílẹ̀-èdè yìí jẹ, kó o já kó nínú pé kó o sọ̀rọ̀ ẹ̀dí ọlọ́run lórí àwọn ènìyàn, kó o já kó nínú ìmọ̀tara ẹni nìkan. Àwọn tó yẹ kó ràn lọ́wọ́ ò ràn wọ́n lọ́wọ́. Ìwọ ẹnìkan ṣáà ni kó já kó nínú ìmọ̀tara ẹni nìkan. Ohun tó ló wá ní kí n bá yín sọ lọ́dún yìí nìyẹn o. Ọlọ́run máa gbẹ̀san lọ́dún yìí. Ọlọ́run máa gba ẹ̀san lórí àwọn àkàyàn lọ́dún yìí. Ìwọ ni kó yí padà kí ẹ̀san ìbínú ọlọ́run kó má bàá ké lórí rẹ̀. Àlàáfíà kó máa bá gbogbo ènìyàn. Jésù Kristi Olúwa wa. Àmín.